الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. tí wọ́n bá sọ pé wọ́n ń ṣàṣeyàn àbí ọwọ́ ń bẹ lára èèyàn, àwọn àmì wo la fi máa ń mọ̀ pé lóòótọ́ ọwọ́ ń bẹ lára alágbájá? Number one, òun ni kí ìnira ó máa dé báyàn tó bá dásìkò ìjọsìn, bóyá àrùn ni o, bóyá kùránù kíkà ni àbí gbígbọ́ ni o, kéèyàn má máa feel comfortable lásìkò ìjọsìn. Ó lè wá lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n èyí tí ó kó tán ò ní pé kéèyàn sáà máa ní pírọ́blẹ́mù kan pàtó lásìkò tí ń ṣèjọsìn tàbí tó wà níbi jẹ́ tí ń ṣèjọsìn lọ́wọ́. Ẹlẹ́kejì, òun ni kí àlẹ́ èèyàn pọ̀, kó má wá jẹ́ àlá lásán, kó jẹ́ àwọn àlá tí ó fọ́nì. Lápèjúwe, kó jẹ́ pé gbogbo ìgbà tí ó bá lálàá láyé ẹ̀, bí ó lálàá pé ẹ ń báyàn lájọṣepọ̀, yóò lálàá pé ń jà, yóò lálàá pé ó ń jábọ́ látòrí òkè, yóò lálàá pé ẹranko kan lé káàkiri, yóò lálàá pé ó ń jẹ nǹkan, àti rẹ̀ ń tó jẹ nǹkan lójú àlá tó sì dojú ayé tí nǹkan ọ̀hún sì wà lẹ́nu ẹ̀, tó yájú tó sì bá nǹkan lẹ́nu ẹ̀. Àti rí ẹni tó jẹ́ pé tó bá ti sùn láyé yóò jẹun, bí ó bá ti wá jẹ́ báyìí, bó bá ti ń yájú báyìí, wàhálà dé, kò ní gbádùn ara ẹ̀ mọ́. So bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn irú àwọn àlá báyìí àmì pé ọwọ́ ń bẹ lára èèyàn ni. Lẹ́yìn náà, ẹlẹ́kẹta, òun ni kí èèyàn ó má nífọ̀kànbalẹ̀, kí kọ́ yẹ pé gbogbo ìgbà lèèyàn sá máa ní problem, gbogbo ìgbà ní ara ó máa nìyàn, inú èèyàn ò ní dùn, kódà tẹlòmíì ò burú débi pé kà á máa rórun sùn lóru. So àti bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀nà tí ń gbà fi hàn pé èèyàn ò ní fọkànbalẹ̀. Bákan náà, ìdàkejì rẹ̀, ẹlẹ́kẹrin nìyẹn, ìdàkejì ẹ̀ ó ní kó jẹ́ wípé èèyàn yóò lẹ débi pé yóò kàn máa sùn ní sá, iṣẹ́ kankan á wù ṣe, bí wọ́n pèsè ibi iṣẹ́ yóò máa pòṣe ni, bó ní qualification kíni lọ́wọ́ kà á wù láti fi apply, bí kò sá máa sùn, bí kò sá máa dá wà, tiẹ̀ ó tún kọjá normal. Ẹlẹ́karùn-ún, òun ni kí èèyàn máa nífẹ̀ẹ́ àti sáàbì táwọn èèyàn bá wà, kó yẹ pé ní tí wọ́n sá máa láìkì ni pé kó máa dá wà nulẹ̀, tàbí kó máa sá fúnran kánú àwọn àràn èèyàn. Àti rí ẹni tó sọ pé tóun bá ti rí lágbájá báyìí, òun ìwà òkè, òun ètí ẹ̀fẹ́ wà níbi tí lágbájá bá wà. So at the end of the day, gbà tí Rúkìá dáhùn lára ẹ̀, lọ́tọ́ padà kọ̀nfàmù wípé àwọn tí ń bẹ lára ẹ̀ ni ó jẹ́ kí lágbájá ọmọ ní lára àti rí àbáti súnmọ́. So bákan náà, òun ni kí orí fífọ́ pọ̀, that is ẹlẹ́kẹfà, kí orí fífọ́ kọ́ pọ̀ kó máa dà yẹn láàmú, ó ṣe ń bí lónìí, ó ṣe ń bí lọ́la, ó ṣe ń bí lọ́túnla. tó bá ti á lóògùn tí ara ẹ̀ bá ti balẹ̀ lónìí o, nígbà tí ó bá tún fi di kinní, orí fífọ́ yẹn tún ti dé, tí ọmọ kúrò níbì kan bọ́ síbòmíì, tí ó sì máa lògùn tí ò ní lọ tán. Ara àwọn àmì pé ọwọ́ ń bẹ lára èèyàn ni. Ẹlẹ́keje, òun ni kí èèyàn ó ní ìṣòro pé gbogbo ìgbà ní ròyìnròyìn máa bà, mind rẹ̀ kò í stable, tí ó bá sọ pé òun fẹ́ ṣe kinní kan nísìnyí o, nígbà tí wọ́n bá tún fi yá, ó tún ti sọ pé rárá, òun tún ṣe lè mọ̀. So ká dá dúró lórí ìwọ̀nba ìta àkà yìí, àbẹ́lọ́ nínú àánú rẹ̀ kí ó ṣe nídìí ó wúlò fún wa. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a máa tẹ̀síwájú fún wa nínú fídíò mi bí idhnillah. Ẹ jẹ́ kí a fi sọwọ́ sáwọn olólùfẹ́ wa, k'Ọlọ́run kí ó gbà níjọsìn.